jáde. Bàbá mi. Lóde. Ibo ló dá ibo lẹ ń gbé bẹ́ẹ̀dì lọ. Kí ló dé kí lọ́kàn? Bẹ́ẹ̀dì tẹ màá fi ń sùn nílé màá ní. Sọ́kàn ni. Ọkàn. Ń bá wù mí máa gbé lọ. Bọ́ bá fẹ́ mọ bí mo gbé lọ, ń lọ tà á. Ó dẹ̀ jẹ́ kí màá mi dé. Nítorí kíni? Bàbá mi jẹ́ kí màá mi dé kẹtọ́. Ṣé lẹ́lẹ́ lẹ́jọ́ máa sùn ni? Mo rò pé ọmọ àlè ni ọ́. Ṣé màmá ẹ̀ ní ọmọ pàṣẹ fún mi ni? Adébí ní mọ̀ pàṣẹ fẹ́ yìí méjèèjì inú ilé. Mo bèrè lọ́wọ́ ẹ̀. Bàbá mi tún jẹ́ kí ní ìlú ọ̀fẹ́. Bàbá mi jẹ́ kí màá mi dé. Bàbá mi yé bàbá mi. Máa ń yẹ máa bọ̀. Bàbá mi tún ti ń wọlé yìí lọ. Ẹ̀mí mi á kàn bọ̀ sí i lọ́rùn. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀mí mi á bọ̀ sí i lọ́rùn. Kí ló dé? Àwa wí tó sọ pé èmi ẹ̀ fẹ́ bọ́ sí wa lọ́wọ́. Ibo ló ń gbé fóònù? Ibo ló ń gbé lọ? Àgbàyà. O tún ti gbé lè. Sórí pákó ni màá máa sùn. Ibi mo bá rí máa rè. Sọ ti yọ. Irú kan náà ni ìwọ ọmọ ẹ ti rúgbà kan. Ibì kan náà lẹ́sùn tẹ́ kọrí sí bí ẹyin akiri kọ́sọ̀. Wọ́ sọ́ọ́rí fọ́ọ̀mù yìí. Ẹni tí ó kówó ẹ̀ fún mi. Ó ti ń dúró dè mí. Ó ní mo fẹ́ lọ gbé fún. Gbàrà tí n bá ti gba owó wọn ra èmi. Sọ ti yọ nísìn. Àti pé mo sọ fún ọ pé mò ń wá owó oríire. Owó tí wọ́n fi sórí rẹ̀ gbèsè ayé mi ni mò ń wá. Ṣé ibi iná dẹ̀ ló máa gbé fóònù ìgbà tó máa lọ tà? Ó yá gbé kọjá kí n máa wọ ẹ́. Gbé fóònù fún mi kó gbé fóònù wọlé. Bàbá ọmọ tí yóò ní dán. Don't be silly. Don't be silly. Màámi ẹgbẹ́ má jọ gbé lẹ má jọ kọ́ gbé lọ. Màámi ẹgbẹ́. Màámi lọ́dún mi màmá ti ṣubú.